Kábíyèsí Elédùmarè, iṣẹ́ ilé yìí fún àwọn tí àjẹ́ bá kóra jọ wípé àwọn fẹ́ dà láàmú kò ní rí owó láyé ẹ̀ lọ lo iṣẹ́ yìí. Má fi ṣeré, àwọn àgbàlagbà ló ní ká fi ṣe ọmọ aráyé lóore. Wà á ní ẹ̀rí tó bá lo iṣẹ́ yìí. Kò dìgbà tó bá fèèyàn jó oògùn bó tilẹ̀ nǹkan burú tó bá dúró sójú ọ̀nà tó ò bá ti jáwọ́ ọmọ máa kú lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni o. Ìwọ tó ti ní kọ́ńpìlẹ̀ láwọ tó ti di ńlá láyé tó ti ga láyé tó fẹ́ já ẹ wálẹ̀ tàbí tó já ẹ wálẹ̀ lójijì lọ lo iṣẹ́ yìí. Wà á ní ẹ̀rí. Wà á bá mi gẹ́ẹ̀tì ọ̀pọ̀lọ́ 3, páàdì atare 3, alágẹmọ 3 àti ikú asín 3. Èso wéré ń jẹ́jẹ́ lọ́pọ̀lọpọ̀, èso ìdó lọ́pọ̀lọpọ̀, ewé àjẹ́kòbàlé tó jọ ní o níwọ̀nba tó ká iṣẹ́ yẹn, àti ewé kan tó ń pè ní ewé oríjì tó jọ ní o níwọ̀nba tó bá ti kó gbogbo ẹ̀ sínú apẹ tuntun tán. Ẹ wá gbìyànjú ẹ gẹ́ẹ̀tì ológìnní tó ti gbódò tó ti ṣọdẹ tó ti ṣe akátá tó yẹ pé kò lè jáde kó má pẹran jẹ ẹyọ kan. Ẹ jẹ́ ẹ̀ kó gbọ́dọ̀ kánlẹ̀ o. Ẹ máa pa sínú iṣẹ́ yìí ni bí ẹni pẹran léyá. Ẹ wá gbé ológbò yẹn náà tì, ẹ wá kó àwọn ewé yìí ẹ tún wá kó lé lórí mọ́lẹ̀ síbẹ̀. Ó di jíjó. Tẹ bá ti jó iṣẹ́ yìí tán, ẹ máa wá ìgò ọtí Lord, ìgò ọtí Lord òun ni ẹ máa rọ́ sí o. Ẹ wá òwú dúdú àti òwú funfun ẹ fi sú ẹnu ìgò yẹn, ẹ dọ́bù ẹ dáadáa ẹ fi sú ẹnu ìgò yẹn, ẹ wá fi kọ́ igun cupboard tàbí igun iyàrá. Tó bá wà ní period má dé díẹ̀, tọkọ ẹ bá bẹ láṣepọ̀ àbí tó bá báyàwó ẹ láṣepọ̀ tán wẹ̀ tán kó tó dé díẹ̀, iṣẹ́ tó confam tó bá lò ọ̀nà àṣì. Kì í wá ṣe yẹn nìkan, torí tó bá ní pé àwọn àgbàlagbà ń disturb èèyàn tó dẹ̀ wọ́n kó o jẹ̀bi wọn, ọ̀nàkọnà náà máa ń gbà láti dènà owó. Bá mi try eléyìí náà pẹ̀lú ẹ̀ kó máa gbélé lórí pẹ̀lú ọtí. Ohun tí ò jọ obìnrin lójú àdẹ̀ máa kún wọn nínú. Eléyìí ò jọyàn lójú ṣùgbọ́n gbìyànjú máa lò lé gbogbo iṣẹ́ tó bá ti lò. Omi ló fi ń lò. Ìgbín agbónu ẹyọ kan péré. Wàá bú iyọ̀ sójú ẹ̀ dáadáa. Wàá gbé sínú apẹ tuntun kékeré. Wàá wá fi atare àjà kékeré yẹn tíntín. Àrá tó ń fagiya bẹ́ẹ̀ ni ojú bíntín. Wàá fi atare àjà sẹ́gbẹ̀ẹ́. Ó di jíjó. Tó bá ti jó tán má jẹ́ ó kanlẹ̀. Orí iná náà ló ti máa lọ. O lè jẹ́ kí iná yẹn ti dé irú tán. O lè lọ lórí ẹ̀. Wàá wá tún mú. Wàá rọ̀ yẹn sínú àdó tuntun kékeré. Wàá máa lò láràárọ̀. Òun náà kì í kanlẹ̀. Wọ́n máa ń gbé òun sínú aṣọ funfun kékeré ní àpò kékeré ló máa rán fún un. Wàá fòun náà kọ́ ẹ̀gbẹ́ iṣẹ́ yẹn. Wàá máa bù sọ́wọ́. Wàá máa là. Wàá máa fi omi lò. Tó bá lóore ọ̀fẹ́ tẹ́lẹ̀jì ogbè kó ṣàdúrà sínú ẹ̀. Lọ gbìyànjú ẹ̀ wò.